àjọ wa àwa ṣe nǹkan bí làfi ní ká bí àǹtó jẹ́ ká wà dáadáa. tó. nítorí tí wọ́n gbẹ oníyàn wọ́n ní gbogbo wọn kó ọmọ mi náà kó náà dá owó jẹ. bẹ́ẹ̀ ni uncle Chide. wọ́n ní gbogbo ọmọ mi náà kó náà dá owó jọ fún wọn tọ́. bẹ́ẹ̀ ni uncle Chide náà. èyí gan kó wò ó. ó ní. tàbí kó wò ó. àmì àmì. ẹgbẹ́ tọ́lá yé ni o. àjẹ. àwọn là ń ká kúlẹ̀ ń jà sí àwọn. àjẹ. lẹ́yìn tó máa ń lọ sí ẹ̀jẹ̀ lẹ́yìn. àjẹ. ẹ̀yà mi kúkú náà lákùn. ǹjẹ́ kò ní ṣe yìí o. lágbá òwú. àmì àmì àmì. lágbá ìjà yìí. àmì òun. ẹ̀kẹ́ wo. ṣáà ń lé kó. tó àdúpẹ́ òun là ní àkàwákàwákà ìyọjú wò yín. ìjẹta àmàlù ní gàdígé ń jẹ́ pa àlọ́ ń pakú. ń pakú kà. ṣé ń bẹ̀rù wé wà nílẹ̀ yìí. ń bẹ̀ náà lọ lè bẹ̀. ọlọ́run fún ni. àmì àmì. ọba àtàlà fún ni mi. àmì. ìjọ alábùkún fún mi. ọgbọ àmì. fún ni mi. àti ọ̀rẹ́ ẹ̀yìn àti onígbọ̀dọ̀ ẹ̀yìn ìyẹn ní kọ́kẹ́. àmì. ìyẹn ní kọ́kẹ́ fún yòó. àmì. ẹ kò ní kejì o. àmì. ètò kò ní kòrí ẹ kò ní láyà ọlẹ́jọ́. àmì. aya tó tò lọ́dọ̀ náà ń kẹ́ ní o. àmì. ọlọ́run fún wọn. àmì.